àti kọ́ ipò máa ṣẹlẹ̀ o pé máa lánàá lọ tájú bẹ́ẹ̀ lánàá lọ. àti kọ́ ipò máa. ọlọ́gbẹ́ akẹ́bàjẹ́ àlàmọ́ ọlọ́gbẹ́ dúró ọmọ dájú sọ àmọ́ ní ara mi tó ti gbà lọ. ẹni máa ṣe mí lórí àlàmú ẹlẹgbẹgbẹ ẹni máa ṣàánú mi ò tí ì mọ́lẹ̀ o tí a sọ pé Amẹ́ríkà ti yá mú Paso ìjọba lábẹ́ tó bá sọ tí ó fẹ́ fún kò ní gbọ́ tó bá sọ tí ó fẹ́ fún kò ní gbọ́. Àwọn ẹlẹ́nu bàjẹ́ à àwọn ẹlẹ́nu fọ̀ kọ́dọ̀ tí àlàmọ́ ànìtọ́ bá sọ tí ó fẹ́ fún kò ní. Tó bá sọ tí ó fẹ́ fún kò ní gbọ́. Bóyá lẹ́wọ̀n pé Paso náà ibi ọjẹ́ Alábí ó náà ibi ọjẹ́ lẹ́yìn ọlọ́run o àti mọ́mìmí àní lẹ́yìn ẹ̀nà òbí o Paso mo tún gbà fún ọmọ ọ̀gá. Paso náyú bí ọ̀gá. Màdí dáàdì mi ni Paso. Paso náyú bí ọ̀gá. Ẹ̀rọ. Lẹ́yìn ọlọ́run àti mọ́mìmí lẹ́yìn ẹ̀nà òbí ọmọ tún gbà fún. Ẹ̀ ń gbọ́ dáadáa múlé tí ẹ̀kẹ́ bá jà o. Èrè tèmi ó onímọ̀jẹ̀ jẹ́ tí wọ́n rà tán bèèrè ara wọn. Ìyá Bọ́lá ilé àgànṣe. Ẹ̀yọ́ láti ilẹ̀ mi gbọ́dọ̀ ní ṣe ń lẹ́lẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ kó ajá láwọn yìí mọ́lẹ̀. Ogun wọn ń gbé káàkiri kan níṣẹ́ lẹ́lẹ́dà ò lágbára lọ. Ẹ̀ṣọ́ àdúgbò lọ́wọ́ yín o Bọ́lá àlẹ́ àwọn o. Kò ní sọ́mẹ̀ ẹ̀. Sórí rẹ̀ ni tí wọ́n rẹ̀ dé pẹ́. Ọ̀nà pèmí lábáyíká lórí aago. Pé lọ́dọ̀ kó sílé. Lọ́dọ̀ nọ́mbà wà. Wọ́n á máa ṣeré rẹ̀. Adèrò láti ibẹ̀ wà tí yàrá ìbáyíká. Ọlọ́mọgúnlé. Kó sílé ó tẹ́gbẹ́ bára sí tó là ṣe ilẹ̀ ní ilé iṣẹ́ tuntun tí àkẹ́ bá jẹ́ àlàmú ẹ tí ó pẹ́ dáadé mi Àlàbí ọba ẹgẹ́ ọlọ́pẹ́ àkẹ́ bá jẹ́ ọkùnrin bro brighton láàbí bá bó bá ẹ̀ tún kú kálẹ̀ àlàyé mi aláàánú mi bá gbọ́dọ̀. Olùgbà kó kalẹ̀ nígbà ẹ̀yìn ọ̀gá ṣé kò pọ̀já ẹ̀rọ̀múlá ẹ̀mẹ́ka ọlọ́nà ẹ̀dọ́lùgbà yóò èèyàn bá sí ọ̀rọ̀ ṣe Àlàbí máa sọ ọmọ ayé sí mẹ́rin ó sí mẹ́rin sí mẹ́rin ó sí tùǹgbà ọ̀yà jẹ́ ẹ̀dájọ́. Ìbáná fún ìbọn ọ̀rọ̀ sọ̀rọ̀ fún wa. Ṣé ọ̀gá jẹ́ olè?
àná fi mi ń kẹ́ máa jẹ o. lẹ́yìn ọmọ tó tọ̀ ní Ìbàdàn. Olùbàdàn Fújì ló kí lọ́wọ́. Ìdùnnú Fújì lẹ́rìí ìyẹn o. Ìdùnnú àgbà mi ọmọ bàbá ẹ̀ yàrá bíá. Ọmọ gáàsì sáyọ̀ ní ìbáṣọ. Kó sílẹ̀ lọ́jọ́ ilẹ̀ sílẹ̀ àwọn ọlọ́gbẹ́dúró. Oríire oníná kò ní wà nílé gbogbo àlàmóyè ìmọ̀lẹ̀ ọ́fíìsì àtijọ́ sáyé. Ọ̀dọ́ kó sílé tọ́ láàyè o. Olúwa tó bí láàrin àlàyé ọ̀rọ̀ wà lórí ọjọ́ sílé. Olúwa tó bí láàrin ọ̀gá. Ọlọ́run ọba tó ṣe lẹ́yìn. Mo tó sílé. À ń ṣerú orí ilé ìyájẹ́ kákárí sílẹ̀ ọkọ̀ tàyà lábú fún gbogbo wa. Eléyìí kan là kọ́kọ́. A ti ṣe kíní o. Wọ́n ti ṣe kejì. Ẹ̀kẹta tún lè lé. Kò sílé ọlọ́run dára lọ́dọ̀ ẹni. Olúwa dá mi láàrin ilé aláìbí sí iyo. Ọlọ́pẹ̀ dá ìlàrí aláàmúlá àgbáyà lọ́pẹ́ láti ló ṣọ́lá. Ọlọ́pẹ̀ ìmọ̀lẹ̀ rí o. Ìjẹ́ mo dá orí adé tí ó bẹ̀rẹ̀ ìjòkó. Wọ́n ní agogo kábíyèsí, Israel Emergency, ọmọ Dr. Samuel, Ojúbẹ̀lẹ̀, onílòpọ̀ mi lópò, wọ́n tẹ pẹ̀lú lórúkọ tí ilé ẹ̀kẹ́ máa jà lọ́mọ yìí lọ, orúkọ náà fi bàbá ládé, àti mọ̀ ẹ bẹ́ẹ̀, orúkọ náà fi ń pè jù bàbá bí ẹ̀kẹ́ máa jẹ́ lóde ká ṣe bẹ́ẹ̀, ni mo ṣe pè lórúkọ náà nìyí o. Ojúbẹ̀lẹ̀ ẹ ṣe àdéhùn ọba ìgbẹ́ yìí tí bá mi dá lọ́kọ̀ kábíyèsí Ojúbẹ̀lẹ̀ ìbàdàn fi láàbà ìkà àdẹ́gbẹ́ o. Ojúbẹ̀lẹ̀ kábíyèsí kẹ́gbẹ́ bímọ pẹ́ tí ń pẹ́ o. Ìfọ̀ ọ̀lára bí wọn. Àwọn onílé pàmò lébò. Orí rẹ̀ lè yí o. Wọ́n máa ń ṣe ọ̀rọ̀ àdágára wọn. Ìlú ọ̀hún tó ń dàgbà nìyẹn. Ó lájú fi tí ìwé akẹ́wà jẹ́ ẹ̀dá wá sọ. Inú kò tára. Ìbára ọjọ́ akẹ́bà ìjọba ní à. Ọdún ló ara mi láni. Láàrin ọjọ́ àìbára kò sí lé. Ẹ ṣe ẹbí pẹ̀lú náà ní ìbí ọ̀la ní ẹ̀. Láti sábà ó lè yí ká. Ìmọ̀lẹ̀ ọlọ́run kàrà bí. Akọ̀kọ̀ ọlọ́run pàṣẹ wá.
Ẹ̀yin ọmọkùnrin. Iṣẹ́ mi nìkan mo wá ń ṣe lẹ́bìrẹ̀ yìí. Ayé papọ̀. Sáájọ́ lórí tí a bá ní tí a kẹ́ bàjá lọ́mú tàjọ wá ṣe. Ọ̀tá oní tí a ta o. Wọ́n yá pátí ní ìmọ̀lẹ̀ o. Lọ́kùnrin lóbìnrin. Wọ́n yá pátí ní ìyá tó bàjẹ́ o. Àwọn ẹgbẹ́ ìrìnkò sọ́dọ̀ wọ́n yà parí ní ọjọ́ master of ceremony. Àwọn bíi ìkòyòkòyò. Fúnkú àtúrò ti rà á. Àlàyé mi bọ́ tí ó. Àti òkèlè kó kálẹ̀ yẹ mọ̀ ṣe o. Ó tó jẹ́ sáà. Kò ní tọ́lá ayé ó làbákà ó lágbára lọ. Nǹkan tí wọ́n ń pè ní ìràwọ̀ ọ̀rọ̀. Àbọ̀rẹ́bọ̀ nípa àwọn olórin ilé mọ́ra tí àwọn ní. Ọ̀gá àwọn ẹ̀dẹ́ni wa ẹ̀kọ́ wa mo ṣe lásàrátù. Akìyà jẹ́ ẹ̀kọ́ àwọn ọmọdé ojú nínú ọba ìkàyà láwọn iná. Kò ní sún àkó nira o. Ọmọ máa sún láwọn àkùnrin tí bí kọ́. Nítorí ẹ̀dára bàgà ìbò káyé. Alọ́gbọ́n pa ìsọ́lẹ̀ mi tèmi ní mọ́lẹ́ sọ. Ọlọ́rin ló ń mi rọ́gbọ̀n ní ara wọn. Ẹyin ti lógbò. Ẹyin ti dẹ́ni wọ́n bá lówó. Ẹyin tí wọ́n bá dúpẹ́ lọ́wọ́ àrọ́jù mọ́sá. Àlàyé wọn ṣe ẹgbẹ́ ní sáàpù àpọ́lé ọtí ní lọ́pọ̀ ẹ̀ka yàrá pápá fúnru wọn ni. Àlàyé ṣe àní gbogbo nǹkan tó ń jẹ́ sáà ìràwọ̀ náà ń pè bẹ́ẹ̀ yàrá wá. Àlàyé okùn ní kúrò lọ́rọ̀ ẹ̀rọ ni. Oníkóró lọ́rọ̀ oníkóró lọ́rọ̀ ẹ̀rọ ṣe. Ogun kẹlẹ̀ sáà mẹ́rin àdìgún. Àdìgún adé. Àdìgún sára máa kú ká ẹni wọ́n ṣe. Ọmọ ọmọ sọ àgàtà sọ. Ẹ ṣe ẹ̀yà aládùn ọ̀rọ̀ tí mẹ́mọ̀ ṣe. Àtọ̀pọ̀ yín lórúkọ bó ṣe bá pè é nìyẹn tán. Tó bá jẹ́ dáàdì ní ìgbọ̀dá sọ pé sátá, àlàyé sátá, sátá, àyẹ̀wò ní báyìí sátá. Ọlọ́sẹ̀ kò lè wéjèlè. Oye, àríwá. Pẹ̀lú ká ń bá àgbẹ̀mọ̀ṣẹ́. Ẹ̀yà aládùúró ti èèyàn ṣe mọ́. Káṣọ̀sì àti ríra àmàkàrà bọ́ ló pẹ́ kólé. Tó bá lẹ́gbọ̀ọ́ lẹ́nà àti yẹ́. Tó bá sọ bí bọ̀ ìjà òun kò sí méjì fún mi ọlọ́sẹ̀. Débẹ̀ gbọ́ ní ibò ti ṣe òun. Sọ́mọ́sọ́mí bọ̀ ìjà ọ̀gọ̀ sọ́jì fún mi lọ́sẹ̀. Débẹ̀ gbọ́ ní èrò ti ṣe ọ̀gọ̀. Ẹni ọ̀sọ́mọ́ tí rí ìmọ̀lẹ̀ lásọ̀rọ̀ àwọn ọ̀gbẹ́. Somebody, hey,
tí rí mọ́ lójú. Wọ́n mọ̀ pé mo náìsì, wọ́n mọ̀ pé mo hàmù, wọ́n mọ̀ fún ẹ̀ lálejò àtòrí tó dẹ́ni àfẹ́ẹ̀sì tó bá tán àárẹ̀ rẹ̀ ṣe. Àtòrí tó dẹ́ni àfẹ́ẹ̀sì tó bá tán àárẹ̀ rẹ̀ ṣe. Ọ̀yọ́ bẹ́ẹ̀ wọ́n yí rí ẹ̀rọ wọ́n ti rí gbogbo ẹgbẹ̀rún ìrọ̀ ìwọlé bá wọn gbé bọ̀ ẹ̀mí wọn. Ọpẹ́ ẹ̀mí ti iwájú iwájú lọ láwọn parí ti bọ́ àwọn àárí àkàrà ọ̀dọ̀ bàbá ọmọ. Wọ́n yí rí ẹ̀rọ wọ́n ti rí gbogbo òní ètò ìsọ̀rí iwájú iwájú lọ láwọn ọ̀rẹ́dì àárí àkàrà olè bàbá àgbàmọ̀sọ. Orí bá a sí pẹ̀lú tí ìgbà o. Ìbọ̀tà bá a sí pẹ̀lú tí ìgbà o. Ẹjọ́ bá yọ bá ní tí bá a sí pẹ̀lú tí ìgbà o. Lọ́jọ́ ní gbẹ̀gbà o. Fọ́pẹ́kù Jésù ra ìjọ bá a sí pẹ̀lú tí ìgbà o. Lọ́jọ́ ní gbẹ̀gbà o. Fọ́pẹ́kù Jésù ra ìjọ bá a sí pẹ̀lú tí ìgbà o. Lójú ọmọ sọ̀rọ̀ bí ọ̀rọ̀ mo bá àná mi rà lè jà wá sí pàdé bí ọ̀rọ̀. Lójú mo bá àná mi rà lè jà wá sí pàdé bí ọ̀rọ̀. Ọ̀rọ̀ àgbàdo gbogbo ẹ̀yọ́ àríjà nínú ìbàdàn ènìyàn o ọ̀rọ̀ òmìnira máa ṣe lọ. Gbogbo yìí déédéé yọ gbogbo yìí déédéé yọ àríjà nínú ìbàdàn ènìyàn ọ̀rọ̀ òmìnira máa ṣe lọ. Sọ́lá àwọn ọlọ́pàá ìwọlẹ̀ ògùnlé olùkọ́ ewu tẹ́lẹ̀ àbúrò àti ọ̀yọ́gá ogun kọrẹ̀ fọlọ́bọ́ olùkọ́ lọ́lẹ́ ogun kọrẹ̀ fọlọ́bọ́ra olùkọ́ ogun kọrẹ̀ ogun mọ́ṣí. Olùkọ́rẹ̀ kọ́rẹ̀ gbogbo mú sí. Ọba kọ́jú sí àríkọ́rẹ̀ ìwọ̀ṣó. Olùkọ́ dáná sí àríkọ́rẹ̀ ìrìnṣẹ́ náà. Olùkọ́ ayínú gbogbo mú sí. Ìbálò yìí bọ̀ ọ́ lẹ̀ ìrìn náà. Àdìgbò ìjọba ló ti yá kádìjọ máa múlẹ̀. Òṣùlẹ̀ kò ní rà ní ọmọ ọdún ní sílẹ̀ ọ̀làǹlà. Ọjọ́ lọ́wọ́, àdìgbò ní tí àwọn nǹkan yìí kọ́ ni o. Kò sí bí náà tọ́lẹ̀ pé ìgbà tí a rẹ̀. Ẹgbẹ́ lẹ́gbẹ̀ ẹjọ́ náà ò tó lásán. Àdìjọ máa múlẹ̀. Ọmọ ọkùnrin sílẹ̀ ọmọ bàbá sọ. Àmì kúkú
kò sí iná táwọn ọmọ ìgbà táwọn ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀dá wọn tó lọ́sọ. Bọ́sí àwọn tó fẹ́ àlà tó ń fẹ́. Àlà tó fẹ́ àlà tó ń fẹ́ lẹ́bí. Ẹyọ tí ò fẹ́ wá dúpẹ́ ṣe o. Ọ̀nà bá ti bẹ̀ ṣe kù ṣe o. Ọdún náà ọ̀nà wa tó ń fẹ́. Ẹyọ tí ò fẹ́ wá dúpẹ́ ṣe o. Ọ̀nà bá ti bẹ̀ ṣe kù ṣe o. Ọlọ́run ní ẹkú kálẹ̀ mọ̀ ṣe ẹsẹ̀ fọ́níṣọ̀ ọ̀rọ̀ sí iná tí wọ́n kó sílẹ̀ iná tí mo ní ọ̀nà mi rẹ̀ lára ẹsẹ̀ fọ́níṣọ̀ ọ̀rọ̀ kò ṣe. Ìgbàjọ́ wa ó lè mọ máa ń pàǹtọ̀ rẹ̀ báyìí. Àkọ́bí ọ̀gá lẹ́ àkọ́ bàbá sá. Èèyàn ní sẹ́rù ẹ̀yìn nígbà o. Kó má ṣe lẹ́yìn lẹ́yìn àbí kó má ṣe rere jẹ. Ajábísọ̀ ọ̀gá ńlá ní ìwọ̀n ọ̀gbẹ̀mọ̀ ọ̀gá ṣe kọ́lá. Alágbègbè fún bára pẹ̀lú. Akọ̀ọ̀kọ̀ gidi lára bàbá rẹ̀. Ẹ̀kọ́ gidi lákọ́ lára dájú rẹ̀ bàṣọ. Ìgbà náà wọ̀. Láti inú ọkọ̀ máa ń lò ó. Àbíní wà pé táyàwó àgbẹ̀ láti inú ọkọ̀ máa ń lò ó. Àmì ọ̀la àbáyá tó dá lórí ọmọ rà kejì. Ọlọ́run fi gbé wa lépè. Tí a bá dẹ̀ lé tẹ̀lé lánàá ẹlẹ́mú ti rí ìmọ̀lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní sísọ. Àkọ́bí ọ̀gá lẹ́mọ̀dé ṣe náà bí wọ̀ ìyá débi ṣe o. Ẹgbẹ́ náà gbogbo ọlọ́mọ Pasuma ọ̀gá ọmọ ọlọ́mọ. Generally, gbogbo ọlọ́mọ Pasuma ọ̀gá ọlọ́mọ. Ọmọ Pasuma ọ̀gá ọlọ́mọ. Ayé lọ́gbà agbára bá lẹ́gùn dé ìbọn ọ̀hún. Ọmọ ṣe máa jọ fóònù ìgbà ṣọ̀rọ̀ ọ̀gá tó yọ lójú rẹ̀ lójú ọ̀gá ìgbàlódé. Ọlọ́pàá tí ìmọ̀ ọ̀rọ̀ ọmọ ògúnlẹ̀. Olú ọmọ bàbá rẹ̀ kàdí sáwọn rẹ̀. Ìbára bí ẹ̀kẹ́ bàjẹ́ òòrò. Ọlọ́pàá tí ìmọ̀ ọ̀rọ̀ àlàbọ̀ ọgbẹ́ ìbámu fífà tó ara wọn. Ọdún sí pọ̀ ọ̀rọ̀ múlẹ̀. Ọmọ bàbá ẹ̀ lásán. Ìmọ̀lábù ìrẹ̀ òtí ìmọ̀lá àkọjọ́. Ọmọ wọlé ń tẹ́lá ìrìnàlá mú wà.
Wàbí tí ìlú náà sọ́dá mọ̀tẹ́lẹ̀ mọ̀tẹ́lẹ̀ lùsà àlàmùsà ní ìjọ ẹ̀sọ́. Ó lọ lẹ́ ó lọ fẹ́lẹ́ ó fẹ́. Tí ìlú náà sọ́dá mọ̀tẹ́lẹ̀ lùsà àlàmùsà ní ìjọ ẹ̀sọ́. Ó lọ fẹ́lẹ́ ó fẹ́. Bóyá tí mo lọ rọ̀ kan tí mo fẹ́ gbọ́ o sọ́ọ̀ ọyún máa wí kan kì í bò ní. Wọ́n síwájú. Tí mo lọ rọ̀ kan tí mo fẹ́ báyìí báyìí kan kì í bò ní o. Fẹ́bọ́s wọ́n tí wọ́n sọ̀rọ̀ nínú ẹ̀yẹ. Wọ́n mọ̀ bàtà òjò nígbà ẹ̀rùn. Ẹni rẹ̀ bàtà tó bá sọ̀rọ̀ bíntí. Wọ́n wọ́n kì í sàwọn lókè náà ṣe. Ṣé ó ṣàpọ̀jọ́ ní kọ́ọ̀fù ẹ̀ o? Òun náà lọ gbé mú o. Bí mo dé sọ́ọ̀sì ò lè dìjà. Ọkọ nìkan. Tó bá wá dìjà kí ló máa ṣe é fún ẹ? Sọ̀rọ̀ báyìí báyìí kan kì í bọ̀ rẹ̀. Tọ́mọdé bàdà ló là àpò kó lọ bẹ̀rẹ̀ ABC o. Ṣùgbọ́n àgbà tó gbádùn gbòòrò níbo láwọn lọ àgbà tó gbádùn gbòòrò níbo láwọn lọ. Tí ló ń fẹ́ mi o, bàbá ọlọ́mọ tó fọ́lá o ti fọwọ́ àṣùkọ́. Ó fọ́lá ń sọ̀rọ̀.
Ìfi dárúkọ. Ẹ̀fọ́ ọlọ́run ọjọ́ tí lọ́dọ̀ bá rà àlàmú wọn dárúkọ wọn fún mi. Ọba òrùkù Kọ́lá Abẹ́sí. Òun ètò máa dé kó sílẹ̀. Ọlá jẹ́ ọlọ́pàá ọ̀pọ̀lọpọ̀ ajẹ́gùn ẹ̀. Ìyá ẹ̀kọ́ kalẹ̀. Bàbá ẹ̀kọ́ kalẹ̀ ló ṣe. Káàdì ẹsẹ̀ wọ̀n ṣe. Oye dùn Mahamade. Káàdì ìpè tí àjọ wa gbàgbà lọ. Oye dùn máa jẹ́ ó bàbá àgbà ó. Ẹ̀kọ́ kalẹ̀ balẹ̀. Báyìí okun náà ṣọ́ra. Ẹ̀kọ́ kalẹ̀ nìyẹn o. Yàrá jòdò yé aláàrọ̀ bí oyé bọ́lá ní àìmọ̀ ṣòwò nípa náà. Mo ti lé ẹṣẹ́ ọ̀dọ́ náà lára náà. Olùpẹ̀ ewu kalẹ̀ ṣẹ̀dọ̀ àpò àwọn tó fúlé. Gẹ́gẹ́ bí orí ọba ọba ṣe, ọlọ́pẹ́ mo ti ní mo máa dè é kan. Kó sílé mo ti ní mo máa dè é kan. Kó sílé. Mo ti ní mo máa dè é kan. Mo ti ní mo máa dè é kan. Kó sílé. Okay. But you need to have your Ojúbàdé Adétìlẹ́kọ̀ọ́ Adétìlẹ́kọ̀ọ́ náà ọ̀rọ̀ àbága ìlànà àwọn tó ń bọ́. Adétìlẹ́kọ̀ọ́ tó ń bọ́. Alébàjẹ́ dábùbọ̀ tí ń dáre o. Adétìlẹ́kọ̀ọ́ ọ̀gbọ̀n sọ. Ojúbàdé lọ. Àwọn ọmọ Kòdúgbò rẹ̀ Samuel nípa ojú akẹ́bàjọ́ o. Ìgbàgbọ́ fún ìmọ̀ ọ̀nà àlàmọ́jọ́. Ọjọ́ bọ́lá mi rà nílẹ̀ ọjọ́ bọ́lá mi rà láyọ̀. Wọ́n bèrè. Bọ́lá mi rà ní. Ọjọ́ bọ́lá mi rà ní àwọ̀. Ìyá ọ̀sán bọ́lá mi rà ní àwọ̀. Wọ́n torí ń pè ọ̀pọ̀lọpọ̀ tí ilé àtọ́jú ọ̀ṣọ́. Ìjọba àṣọ ọ̀rọ̀ kíkà nínú àmì. Oyè ọjọ́ kan tuntun. Ayé ìyára orí lórí náà tó tó ọ̀tọ̀ sábà àrà ètò ọ̀tọ̀ ìfira. Ìyára múra ní tó tá a bẹ̀ yẹ̀ Bọ́lá bá ní ti mú
Ọmọ ìjọ orí ẹni tọ́lọ̀ bá fẹ́ lọ́wọ́ mi hàn. Báwo àti olódájú ni máa ṣe aládùnbárí ìgbà àti mọ́sá. Ńlá ní àbọ̀lábọ́lá. Ìdójú mọ́sá láyé lọ́dún bá. Mo láàmú nínú wa dájú ni máa ṣe. Nínú káláwọ́ àbínú kan báyọ̀ ṣe tó ń bá. Ọlọ́ọ̀fin ìpínlẹ̀ ìyàwó tó Baraka lọ́dájú ni máa ṣe. Olùyàlíyà mi bọ́lábọ́lá náà. Gbogbo ilé gbogbo ilé lọ́dọ̀ ẹ̀ ọ̀ṣọ́. Lẹ́nà ní èmi máa sọ. Ẹyẹ wo kọ́tù sọ kábẹ́jì ní pé ilé náà ṣe fún Yorùbá ilẹ̀. Èmi àwọn tó ọmọ ní ìdàgbàsókè. Bàbá tèmi ni ẹ. Àwọn òkòdú ṣe o. Bọ́lá ìdọ̀tí bọ́lá ilé ẹ̀ ẹ bá bàjẹ́ sí lẹ́nu mi bàtó pé a padà sá ìdá òmẹ ní ńlá. Ìyá rẹ̀ tàtí wẹ́ẹ̀sì. Ìyá rẹ̀ tàtí wẹ́ẹ̀sì. Olùgbàrè ẹ bá bàjẹ́ sí lẹ́nu mi bàtó ẹ sọ bẹ́ẹ̀ ẹ rí i pé a padà sá ìdá òmẹ ní ńlá. Ọlọ́pàá fi ìkọ̀ra láti pàṣẹ ọmọ a padà sá ìdá òmẹ ní ńlá. Ìyá ìta tí wọ́n olùgbàrè àbọ̀lọ́dọ́ yìí. Bàbá láyé mi ní ìlà àmàkàrà wọn. Owó bàbá Rihanat ọmọ ẹ̀tọ́ ń di wọn pé ọmọ ṣe. Owó bàbá ọ̀nì àti òògùn. Ọ̀gá nìyẹn ọ̀gá gbogbo onífùjì lásìkò ìyá entertainment olùgbàrè. Àbùdúrà sí ìwọ̀ṣẹ́ o. Àjẹbọ̀rí entertainment ọ̀nìkà ọ̀nà ọ̀ṣunwọ̀n bí oyè ìmọ̀lẹ̀ aláàbòbò lógún. Ẹjọ́ pẹ̀lú ìbàdàn bá wà ní àbàṣẹ wọn. Kò sọ̀rọ̀. Àjẹbọ̀rí entertainment. Ọlọ́jọ́ máa ń rìn ẹ̀rọ ṣe. Ajé máa ń rìn ẹ̀rọ ṣe. Ọba Tẹ̀sí Dọ́nàs. Ajé máa ń rìn wọn náà tí ọ̀rọ̀ náà rà ṣe àdúgbò. Ìgbẹ́ mọ́ dárí mi máa ń sọ.